fait. Ah, on va suivre la prestation d'artiste, d'un artiste nigérien. Ifawa sowapo. Kafawa sowapo. Kashera wa lochushu owo. Awa dudu. Nile wa. Ile Africa. Tiwa ntiwa. Ayeye ominira bene la nse lowo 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 ajuba oba koda aye aseda ohun to je o sese fun wa oba mi bembe oju ona to soro lu fun esujo ah bene o gbogbo Africa o Bene o Nigeria o La tete ko se omo iyala je isokan lo ye wa ka bara wa se irepo lo ye wa ka feran ara wa oro aje orile ede wa o se koko You see me, can you see it? Kaju mo fi fe gbega itura lo ja si. Oluwa ti da wa lare. Apere itunu lo gbe fun wa. Alumoni repete o. You see me, can you see it? Kaju mo fi fe gbega itura lo ja si. Baba wa Patrice Talon Araba nla fun wa nile Benin yi tin fojo itura tuni lara eku se taku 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 Toluwa n towo yin se nile Benin yi o gbogbo ibi te tin se bo ati bi te bade ateyi te tun gbero lati se lojo waju e seun Patrice Taloma Basharere Yilo. Patrice Taloma Basharere Lo Ishere Mantewa Lorun. Patrice Taloma Basharere Lo. Eku alejo ba mi akanbi asiwaju Tinubu omo olodo ide omo mama wa bi batumo gaji tore le njo si kolohun ko dele feni rere baba o boluwa ba nse ti e ta lo le pada o akanbi boluwa ba nse ti e ta lo le pada o Asiwaju lo je omo Tinubu Edumare lo gbe asipo ki se niyan o Boluwa ba nse ti e ta lo le pada o Among pogun ni se olori Oluwa ba ni fun ni se eyin agbagba e fi kun lukun o olori rere la mo yin si ife to toro bi omi ajipon asiko yi o ki dera de ba gbogbo mutumu wa o ibi ife pipe ba ti wa ifa ibale okan ki jina rara Oluwa ti da wa lare apere itunu lo gbe fun wa o alumoni repete o you see me
kin ju si e ka ju mo fi fe gbega itura lo ja si d'offrir des applaudissements nourris à l'artiste.